bọ̀ wá bá láti bá jabo. Kọ́ máa lọ tiẹ̀ ìgbèrú kábíyèsí. Bẹ́ẹ̀ ni kọ́ má gbẹ̀yìn mu bá ara ṣòfófó díẹ̀ fún mi. Dájì nípa MC ẹ sọ pé kó gbàdúrà kó má jábọ́ but ó ti lọ s'Àbújá ó ti lọ federal ṣé ó tún wá possible ẹni tó wà ní state tẹ́lẹ̀ tó wá gbé lọ sí federal ṣó wá fẹ́ jábọ́ láti federal ni sà. Kí ló ń pè ní má jábọ́? Ẹni tó ti wà lókè kó má di ẹni yẹpẹrẹ ló ń jẹ́ má jábọ́. Tí Abacha ò jábọ́ ṣé Abacha ò jábọ́? Ó jábọ́. Ó jábọ́. Ṣé Ọbásanjọ́ ò jábọ́ gbà tó lọ sẹ́wọ̀n pé gbà tó pàdé ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí yí mọ́? Kò sẹ́ni tó kọjá àdánwò. Nígbà yẹn a sọ fún asọ̀rọ̀ Ọbásanjọ́ pé ó máa lọ sẹ́wọ̀n kó tó parí lẹ́ẹ̀dì yìí. Ó láwọn bọ́ìsì ló wà ń bẹ̀. Olókòwò olóhùn ò lè ṣẹ̀wọ̀n. Kì í ṣe àwọn bọ́ìsì ẹ̀ náà ló rán lẹ́wọ̀n. Tọ́lọ́run ọ̀tọ̀ ni kó máa gbàdúrà nǹkan tọ́lọ́run sọ fún nìyẹn. Kí M.c Oluomo. Bẹ́ẹ̀ni ó ṣọ́ra gidi. kó máa gbàdúrà. Ó ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Bẹ́ẹ̀ni k'Olúwo náà ṣọ́ra. a ti sọ tó Olúwo Olúwo ti fọwọ́ ẹ̀ fa nǹkan. Àgbàfà ló tẹ́ ń pẹ́rẹ́. Àwọn ẹ̀mí òkú wọ́n fa àwọn yẹn fẹ́ bá jà àwọn ẹ̀mí òkú fẹ́ bá jà. Tó bá jẹ́ pé lóòótọ́ Ọlọ́run ló gbẹ́kẹ̀lé lóòótọ́ aborí wọn.